ni satani to n ya awon eyan lo lati mu ka dese si oluwa. Pray the Lord. I don't know whether you get my message. Ori sirisi ona ni satani nla ya lati ya awon eyan lo lati pe ka dese si oluwa. And the devil is using many ways for us, for many of us to sin against God. Pray the Lord. Hallelujah. There was a particular woman. Obinrin kan wa. She left the church. Ofi ijo isile. So I happened to come across her somewhere. Mo wa ba pade nibi kan. Initially, God used somebody to tell me. And la koko Olorun koko lu enikan lati so fun mi. Said I did this, I did that, etc. Only myself, I said, I never knew at all. Bibo o se bayi si mi, o se bayi si mi. O sese tun wa fun ara e so mo wa so pe emi o mi o mo. O so with authoritatively. She saying this, o so pelu igboya. I was so moved. But I myself, mo lati ma so pe pe looto ni pe ki ma rorun wo se pe se niyan, because I was so, in order to convince her pe who am I, I'm a small boy, this and that money mo ni ati wa pe looto ni mo ni ki ma rorun mo ni ko si kan tun jo be but titi de ni ko ba mi gbo o tun fe jo mi so kakiri se ri. Well, I don't know any other thing to say, but all I know is that on the last day hello mira lẹ́tọ́ máa mú òtítọ́ á sọkún wẹ́ mi ò lè sọ bẹ́ẹ̀ lọ́ máa dà lóhùn àbọ̀lẹ́ onídà lóhùn. But all I want to say is that before you just assume kò tó conclude pé ẹ báyìí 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 ronú dáadáa kó o gbàdúrà sí, and that's why mo gbà mìíràn máa sọ wípé ok tó pé tó olúwa bá ti fi hàn yín pé onírọ́ ni mi pé gbogbo nǹkan tí mò ń ṣe pé kí n bá lè jẹun ni come and say it openly. Kó sọ pé yẹ ọmọlẹ́wà torí kó ba lè jẹun olúwa ti sọ fún mi pé kó ba lè jẹun ni mo ṣe ṣe lérí ẹlẹ́tàn nìyẹn come and say it openly. Lórúkọ Jésù mo tún gbàdúrà wípé a ní fọwọ́ ara wa ṣe ra wa. Mo lóò ní fọwọ́ ara ẹ ṣe rẹ. I say you know, do yourself in Jesus' name. And this morning. Láàárọ̀ yìí. Ẹni tí mo wà led láti pé kó mínísà sí wa. The person that I'm led to minister to Rums. I will refer to him as a very good friend of mine. Maa sọ pé ó jẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Tó bá dẹ̀ minister sí wa. And when he ministers to Rums. Tàbá discover pé ẹ̀tàn wà bẹ́ẹ̀. And when you discover that there is deceit in his ministration. Anytime you can come forward pé ọ̀gbẹ́ni tí ọmọlẹ́wà pé wá irọ́ ni ẹlẹ́tàn ni ó fẹ́ tàn wá jẹ ni ó ẹ bá dà lówó come and say it openly. You can come aside to say boldly that this person that ministers to us is a deceiver. I say in Jesus' name, Lord, for what I said. Amen. Amen. The person will come forward right now. And he will minister to us. I believe that God will use him for us. Mo gbàgbọ́ wípé Olúwa yóò lò ó fún wa. Torí pé ọ̀dọ́ náà ni àwọn èmi bá tẹ̀ fẹ́ kúrọ́ torí oúnjẹ tí mo fẹ́ jẹ. I don't think he can do such a thing. I see it's a youth. Òun fúnra rẹ̀ á sọ orúkọ ẹ̀ fún wa. He himself will make known his name. He make us to know his name. And whatever God has shared with him and it's necessary to share with us, I believe that he will surely say the truth and to our own good. Mo mọ̀ pé ohunkóhun tí Ọlọ́run bá ti fi sí lọ́kàn láti bá wa sọ yóò sọ eléyìí fún ìṣeré wa àti ti ara rẹ̀. Lórúkọ Jésù lénìí Olúwa yóò wá mi rí. Today the Lord God will locate me. Mo ní Olúwa yóò wá mi rí. I said Lord God will locate me today. Ẹ ti ẹ gbàdúrà fún mi. Abẹ́ láìkì mi ni. You are not praying for the man of God. Olúwa yóò wá èmi àti ìdílé mi rí. Whether the devil light or not, whether the enemy light or not, I and my family we surely reign with Christ in that name. Èmi àti ìdílé mi, a ó bá Kristi ìjọba lórúkọ Jésù, amen.
The man of God will come forward right now. Ìránṣẹ́ Ọlọ́run yóò wá síwájú báyìí. And before we do that. Ká tó ṣe léyìí. Before he come forward. Kí wọ́n tó wá síwájú. Let's hear the Lord. Ẹ jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀. Lord. Olúwa. Meet with me. Bá mi pàdé. I want to see you. Mo fẹ́ rí ọ. I don't want to go to hell. Mi ò fẹ́ lọ sọ́run àpáàdé. I and my family. Èmi àti ìdílé mi. Meet me and my family. Bá èmi àti ìdílé mi pàdé. Even more than my expectation. Ju èròngbà mi lọ. Let's pray right now. Ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù. In Jesus' name we pray. You are welcome, sir. Hallelujah. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Omo igbala fi tayo tayo ke hallelujah. Hallelujah. To ba mo pe o ya owo yen wa ko de ya ese yen wa mo fe ko dide lori ese. If you lay your leg or your hand, I want you to rise up on your feet. Kawo mejeji yen soke. Lift up your two hands. Mo fe ko ki hallelujah meta to gbona. I want you to shout 3 times hallelujah. Lati yin Olorun oba ayeraye. In order to appreciate the living God. Jo mo fe ko ki hallelujah yen daada. I want you to shout that hallelujah very much. Mo de fe ko pariwo daada. And I want you to shout it. Oh yeah, ki hallelujah. Thank you, Father. Don't sit down. Ma juwo yen si Olodumare. Begin to wave your hands to the Almighty God. Yagbo yaju okunrin ogun. The King of Kings. Owo kembere bija. Oba mimo tin se mimo. Ari nurode olumoran kan. Adeda seda tin je aweda. Ma juwo yen si. Wave your hands unto the Lord. Ma juwo yen si. Wave your hands unto the Lord. Make sure you are in the spirits. Rí dájú wípé wà nínú ẹ̀mí. For the Lord will move mightily in our midst this morning. Nítorí pé Olúwa yóò rìn tẹ̀rù-tẹ̀rù láàrin wa ní òwúrọ̀ yìí. Ẹ̀mí àwọn wòlíì máa sọ̀kalẹ̀. The spirit of the prophet will come down right now. Máa ju wọ́n yẹn sí bàbá mi. Ó ń wò wá báyìí o. He's looking at you. He's watching everybody. Ó ń wo ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá mi kọrin. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Kò wá gbé wa wọ. Rọ́jò ìbùkún rẹ̀. Bàbá mi. Lẹ́wà ní orí. Ẹ̀yin pàdé wa yìí. Bàbá mi. Jẹ́ ká rí ọ̀tá tó lọ. Ká méjì sókè. Ìrì ọ̀run sọ kalẹ̀. Bàbá mi. Kò wá pé wa ló. Àdàbà ọ̀run sọ kalẹ̀. Ẹrù jẹjẹ. Kò wá pé wa wọ. Rọ́jò ìbú. In today's service, O Lord, let us see you, O Lord, before we depart. Hemu ade obarewa.
Sheloba. Gbogbo aye gbe Jesu ga. Gbogbo aye gbe Jesu ga. Bata ko le ro loye ni apata ye raye mimo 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 the king that you cannot control Olodumare baba mi ni o fe wole wa sugbon fe ka si okan wa sile. He wants us to open up our hearts right now. Banku kokun odi aro fe wole wa. The king of kings wants to come in. Mo fi Olorun be yin ni. I beseech in the name of our Lord Jesus Christ. E si okan yin sile. Open your heart right now. Gbogbo aye gbe Jesu ga. Angeli, ewo lefu, emu ade obarewa, ewo ade obarewa, alabu saga la bada, ikani akaiya, ewo aba, owanu mose, mose ba okun soro. He's in our midst right now. The keyboard alone. The keyboard alone. Louder. The keyboard alone. Ayeraye baba mene. Ya bo ya juwa kuni ogun owo kembere bija. Hatabatubu Olodumare baba mi ataye robi ya gogo. Iwo lo mono mono oju orun o segba mu. Jibeyin kin alate orun ni. Ina latin la ogun aye gba. Kangun kangun ode orun oloju ina walede olowo ina walede alaso ina walede alagbada ina walede oya agboya ju okunrin ogun ta lo nje aye ni waju aye raye o aye raye ti aye raye kankan o le ra ni ye ni muni muni jini jini gbani gbani lani lani pani pani osan giri olagiri olagiri kaka ode o walede oloju ina olowo ina oni tena alaso ina olopa ina baba mi ni mimo lo Oluwa. God is holy. Angeli won mi ke o. Holy. Won mi ke. Holy. Eje irawo. Agbagbagba merin di logun. Mimo tani okori oke oluwa lo mimo
mimo eni to ni owa mimo ati aya fi fun o olodumare ti wole de bash emi awon woli ti wole de bash abeti lukala bi ajere for tawe the one that I hear all over his head eru jaja baba mene eru jaja baba mene kai la moshina katanda baladia eru alanu ba mi eru alanu ba mi o ah chesu I fear the most high oh so Silence. Raise your two hands. Ekyo wa image is okay. Mori aso agbara. I saw aso ina. Garment of fire. Ida meji ati cross kan. Garment of fire. Ida. And a sword. And a cross. And a cross. Keru jeje baba mi ni. Adada sheda. Olugbon wa jagbohun ni baba mi ti se mimo ni oba tola re un mi legbelegbe o oba tola re un mi riya riya idaye ni o gba titi e gogo iyo heba mi go oluwa hear the instruction wa poruko jesu. You're going to shout the name of Jesus. You're going Jesus. To shout Jesus seven times. After singing this song. Wak me Jesus. Now saying Jesus name. Yeah, major. Seven times. Wak me Jesus. Okay, do see ti wa. They look unto him and they were not put to shame. Wa wo. Imo le mo wajua si ti wa. Olorun fe yi gbe aye awon eyan kan pada ni bi loni. And as you shout the name of Jesus. Bi o se pa oruko Jesu Christi. O ma bale e. And that power will come upon you. Listen. It is only a bastard that will call on his father. That he will not answer. I'm going to sing that song once. And when I say let's go. Shout the name of Jesus. If you can shout Jesus. You will shout it seven times. Until I say amen. Obatola reumi legbe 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 legbe. Obatola reumi. Get ready, get ready. Gogo niyo, heba niyo, luaga. Shout Jesus! Again! Aha, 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 aha.
baba mi o Olodumare odio aso go aso agbara hey silence Raise your two hands. Ẹgbẹ́ ọwọ́ yín méjì sókè síbẹ̀. O ti ń ṣe yẹn báyìí. It's working. O ti ń ṣe báyìí. Emi kọ́ mo rọra mi wá o. O ti ń ṣe báyìí. It's in the midst now. O ti wà láàrin wa báyìí. It's in our midst. Aṣọ agbára. Aha, ìjà tí wọ́n fi jàjà ṣẹ́gun. Aha. Yes. Thank you, Father. Oluwa Sheikh. There is no time. Lẹ́ẹ̀kẹta. In Jesus' name we pray. Orúkọ Jésù ni a gbàdúrà. Amen. Sit down quietly. Ẹ jẹ́ kí a jókòó jẹ́. I want to say a big thank you. Màá dúpẹ́ lọ́wọ́ bàbá, màá dúpẹ́ dáradára. To my daddy in the Lord. Sún bàbá mi nínú Olúwa. Daddy ọmọ ẹlẹ́wà. Bàbá mi. Thank you so much, Daddy. Ẹ ṣe bàbá. Thank you so much, Mommy. Ẹ ṣe Mommy. Thank you so much, Church. Gbogbo ìjọ Ọlọ́run ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. It's a privilege. Àǹfààní ńlá ni. Not a right. Kì í ṣe pé mo ní àṣẹ àti. To be in your midst this morning. Láti wà níwájú yín láàárọ̀ yìí. But you give me a favor, keyboardist. Ṣùgbọ́n ẹ ṣe mí lóore ẹ̀yin atẹ́dùrú. Give me a slow key, keyboardist. A slow key. Just gradually, a slow key. Ẹ ṣe olóore mi. Ẹ ṣe olóore mi. Thank you, my benefactor. Ẹ ò gba Sátani láàyè. You never allow the devil. Láti bá èmi jẹ. To destroy my life. The message is going to be very, it's going to be in a different way this morning. Ọ̀rọ̀ Ọlọ́run tá a gbọ́ yóò wá ní ọ̀nà tí ó yàtọ̀ láàárọ̀ yìí. But ẹ ṣí etí yín sílẹ̀. But I want you to open up your ear. The youth, hear me carefully. Kí àwọn ọ̀dọ́ kí wọ́n tẹ́tí sí mi dáadáa. And parents, hear me carefully. Ẹ̀yin òbí, ẹ tẹ́tí sí mi dáadáa. Make sure you are connected. Ẹ rí i dájú wípé ẹ sọ ọkàn yín pọ̀. Your connectivity determines your collectivity. Ìsopọ̀ yín nínú ẹ̀mí ni yóò tọ́ka sí bí ẹ ṣe rí nǹkan gbà. You cannot collect if you don't connect. O lè rí nǹkan gbà láì ṣe pé o bá ní ìsopọ̀. The reason why so many people are looking and not seeing. Ọ̀pọ̀lọpọ̀ èrèdí tí ọ̀pọ̀lọpọ̀ fi ń wò tí wọ́n sì rí nǹkan tí wọ́n ń wò. It's because they are not connected to the cross. Nítorí pé wọn ò sopọ̀ mọ́ pẹ̀lú àgbélébùú. And if you are not connected to the cross. Nígbà tí o bá ní ìsopọ̀ pẹ̀lú àgbélébùú. You cannot enjoy from the source. O kò lè gbádùn láti orísun. Àánú lórí gbà o. It is the mercy of God that you have obtained. To be in the midst of human beings. Láti wà láàárín àwọn ènìyàn. Because so many that wish to be alive today. Torí pé ọ̀pọ̀lọpọ̀ tí ó fẹ́ wà láàyè lónìí. Wọn ò sí láyé mọ́. They were not, they are not alive again. Today's topic is Ichabod. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tòní náà ní Ichabod. In 1 Samuel 4. Nínú ìwé Sámuẹ́lì kínní orí kẹrin. Verse 24. Ẹsẹ̀ ìkọkànléní ogún. Hallelujah. One thing I want you to know. Ohun kan tí mo fẹ́ kí ẹ mọ̀. Is that. Òun náà ni wípé. God is a respecter of no man. Ọlọ́run kìí ṣojú ìṣájú ènìyàn kéniyàn. God is a respecter of no man. Ọlọ́run kìí ṣojú ìṣájú ẹnikẹ́ni. And God is faithful. Ọlọ́run wá sì jẹ́ olótìtọ́. He is a faithful God. Ó jẹ́ Ọlọ́run olótìtọ́. Orin kan ní òun kan àwà tọ́lọ́run ó lè ṣe. There's a song that says, is there anything that God cannot do? Òun kan àwà. Is there anything? Tọ́lọ́run ó lè ṣe. That my God cannot do? Òun kan àwà. Is there anything? Tọ́lọ́run ó lè ṣe. That God cannot do? Ohun gbogbo. Everything. Ṣíṣe ni fòlùwà. It's possible with him. 1 Samuel 4 verse 20. Ìwé Samuel kìíní orí kẹrin ẹsẹ̀ ogun. Let's go to 21. Ẹ jẹ́ ká lọ sí ìkànlélẹ́ni ogún. And she named the boy Ichabod, explaining God's glory has left Israel. Òun sì pe ọmọ náà ní Ichabod wípé kò sí ògo fún Ísírẹ́lì mọ́. Please, I want you to hold that word very well. Mo fẹ́ kí ẹ di ọ̀rọ̀ yìí mú dáadáa. She named the child Ichabod. Ó pe orúkọ ọmọ náà ní Ichabod. Explaining. Ó wá wípé. That God's glory. Wípé ògo Ọlọ́run. Has left Israel. Ó ti kúrò nílẹ̀ Ísírẹ́lì. Many are looking but not seeing. Mo sọ yín pé ọ̀pọ̀lọpọ̀ ni ó ń wò ṣùgbọ́n wọn kò rí nǹkan kan. Many are alive but not living. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ayé yìí ṣùgbọ́n wọn ò ní ẹ̀mí láti gbẹ̀gbẹ̀ yé. Ohun tó ń jẹ́ ẹ̀mí nínú ayé àwọn èèyàn kan wọ́n ti gbàdánù.
that the spirit, the living spirit in the life of many people have been scattered away. And that's why I have come to open your eyes this morning. This message is not for everybody. But for the selected, elected and nominated. Mommy and daddy. Ogunlayema. This world is full of evil. Ogunlaye. This world is so wicked. The Bible says, in the world you shall see tribulation. And in me you shall see peace. But be of good cheer. I have overcome the world. Loruko Jesu. In Jesus' name. Wa bori ogun. You overcome the problem of this life. Ikabod. Ikabodu. That was a voice I heard. That was a voice I heard. And I want to take you on that journey so that you all will be able to learn from me. Romans 12 verse 1. I beseech you, brethren, by the mercies of God, that you present your bodies as a living sacrifice, holy and acceptable before God. For that is a profound art of worship. Our bodies are the temple of the living God. Our bodies are meant to serve God. I will be sharing my own true life experience, which is a message to millions of souls on earth. And I beg you in the name of God, give me your rapt attention. Amen. Amen. Ushers, please restrict movements as a mass. I want everywhere to be calm. And let's sing that song again. Thank you, my benefactor. Thank you, my benefactor. You never allowed the devil to destroy my life. While I was in GS1, in a school called PEP in Oyo, the person that sits beside me, Dipo by name, he was the best student in the class. Any question Dipo did not know, anyone he cannot answer, nobody can answer the question. We work together. We eat together. Why? We were sick ourselves. Foniku for Ladide, SS. I Jeff Foniku for Ladide. Hallelujah. Hallelujah. SS Niwa. I Jeff Aons Foniku for Ladide. One day, ni ojo kan, while we were waiting for the school bus to take us back to the hostel, nigba ti a reti pe ki oko ile eko ko wa gbe wa pada lo si ile. Nobody used to play with us. Ko se n to ma ba wa sere. Amanda sere ti wa ni. We play together alone. Ibi ta tin sere. Why we are playing? Dance sare kiri. And we are running here and there. I touched Dipo. Mo wa fowo kan Dipo. And he told me, o wa so fun mi, o ni ni egungun tin ro mi, say my bone is paining me, ara tin ro mi, say I have rheumatics, I have pains. The pains that kill sickle cells, irora to ma n pa awon aro to ma n ni aromole egun, is the backbone crisis. O na ni egungun eyin, because the backbone is connected to the brain, nitori pe egungun eyin yo lo sinu opolo, to the heart, lo sinu okan, and to a man's manhood. Ati si eya ara okunrin, he could not stand on his feet again. Ko wa le dide duro lori ese re mo. I now took him to a place to sit down. I ran to the sick bay to get Dipo, my friend, drugs. But I met the doctors there. When I met with the doctors there, they told me, leave this place, Jare. Leave this place, Jo. Money, mommy, my friend is dying. Come and attend to him. They sent me out. I ran down to the cafeteria to get him Panadol Extra, Novagene, Anagen, and hot water to reduce his pain. But when I got back to where Dipo was, Dipo ti lo. Thank you, my benefactor. Ese olore mi. Thank you, my benefactor. Toba money ba mi ko. E o gba Satani laye lati ba. You never allow the devil to destroy my life. Opo egbe mi lo ti ku. Many of my mates have gone. Opo egbe mi lo ti lo. They have passed away.
Apollo wale wo. Many of them are in the prison yard. Many of them are doing fine bara here and there. Temi o ba le du ba. If I cannot appreciate God. Asepe mi o. I'm an ingrate. Baba gbope mi. Baba, receive my praise. Bamo, when I feel alive, it is the grace of God and the mercy of God that I receive. Lati wa laye, daddy. For me to be alive, daddy. We are 22 that are sickle cells. There are 10 sickle cell anemia opposite Lutz in the Araba. Lutz in the Araba. I want 20 to ku. Many 20 of them have died. Our magic pere loku. Only two of us remain. Last week we still lost two persons on the group page. It is the grace of God. Thank you, Lord, because I receive your mercy. It's not everybody Lord, that receive the mercy of the Lord. The Bible says the grace is not for the swift. Neither the battle for the strong. Only those that is given the grace to run the race. Listen to this. My daddy is from Idile Elegun. My father came from a family of those people that why my mommy is from Idile Eleyo. They're your family. Okay. My mother came from there. Your family. Should we do this way? Shaking. Shall I say it because of my time? I don't want to take much of my time, much of your time. I want to just rush through it. Okay, so should we just evict the interpreter, or we should continue? We should continue because I want to be very fast about it. I want us to pray. Hallelujah. Hallelujah. Praise God. My daddy is from Idile Elegun. Where my mom is from Idile Eleyo. Baba mi wa lati Idile Elegun. Mama mi wa lati Idile Eleyo. Battle marries battles. Ogun lati nu ogun de ogun. Outside wedlock, my daddy disvirgin my mommy and she got pregnant. And the only option that came to my dad's mind was an abortion. Nigba ti baba mi fun baba mi loyun, ohun to koko wa si okan baba mi na ni pe ki o lo se ko lo boyun yi je. 5 times my mommy try aborting the pregnancy. All to no avail. At the 5th month, she tried to abort it. All to no avail. Oh, losodo elegbogish. He now went to another. Oni omo to they now told her that this child is a covenant child. Ta ba se oyun yi o se se ki won ku o. If you abort this pregnancy, you may die. That was a fear that gripped her heart. She never aborted. You family and you be me dada o. You parents listen to this. There is something called domestic violence. Then, my daddy used to beat my mom. At the 5th month, my daddy hits my mom with his leg. Baba mi wa fi pata mama mi ninu. And she began to bleed. They rushed her to the hospital. And they told her the baby is still bouncing. You only have internal bleeding. It means whatever will be will surely be. Listen to me, mommy. Youth, listen. This world is full of battle. The world we are is a warfare and not for fun fair. My daddy sent my mommy to the village, Ile Ogbo. Baba mi wa le mama mi lo si ilu ni Ile Ogbo. Ile Ogbo, to me, it means the land of the wretched old witches and wizards. O je ile awon to ti darugbo awon so ati aje. Ibe lo bi mi si. That was where I was born. The day they gave birth to me. Ojo si won bi mi. I was taken away from my mom. Agba mi kuro lowo iya mi. Ebo ni won fun mi. And they begin to give me sacrifice. Because I came from a masquerade lineage. Every first born will be a masquerade dancer. After 3 weeks, they returned me back. But nothing was working for me. Because the hand of Jehovah is upon my life. The hand of the living God is upon me.
But they took my destiny in earth. Wọ́n wá gbé àyànmọ́ mi. And return it back in debt. Wọ́n mú kúrò láyé, wọ́n mú lọ sí ojú. I want you to go back to your foundation. Mo fẹ́ kó padà lọ sínú ìpìlẹ̀ rẹ. And pray a prayer point. Kí o sì gbàdúrà yìí. Ogun ìpìlẹ̀ tó ń bá ògo ayé mi fínra. Every foundational battle waging war against my destiny. Ogun ìdílé ìyá tí mo ti jáde. Every paternal battle. Ìdílé bàbá tí mo ti jáde. Every maternal battle. Tó ń ṣiṣẹ́ lòdì lórí ògo mi. Working against my glory. Tó bá ti rí àmì ńlá kan ṣe. If you can say lórúkọ Jésù. Ogun náà kò parẹ́ sánà. Amen. Ẹ jókòó. Let's have a seat. I don't have much time. Mi ò ní àkókò púpọ̀. I don't want to waste our time. Mi ò sì fẹ́ gbà wá lákòókò. Because mi ò rán ra mi. I have not sent myself. Olódùmarè ló rán mi. It is God Almighty that sent me. When they return me back. Nígbà tí wọ́n wá dá mi padà. Please get the picture ready now, media. When they return me back. Nígbà tí wọ́n dá mi padà. Mo bẹ̀rẹ̀ sí ní fojú fin ogun. I begin to wage war against problems. Mo jìyà. I suffer. At a particular age. Nígbà tí mo dé ọmọ ọdún kan. I felt at a particular age. Nígbà tí mo dé ọmọ ọdún kan tí mo dé ìpele ọmọ ọdún kan. I fell down from a story building. Mo jábọ́ láti òkè. I landed with my nose. Mo wá fi imú mi ṣubú sílẹ̀ lẹ̀. Ẹ wo imú yẹn rẹ́ra. Take a look at my nose. Wọ́n rán imú yẹn ni without anesthesia. They saw that, yeah, that nose. Ṣùgbọ́n mi ò kú. Láìsí ohun kan tó lè mú kí ìrora yẹn lọ. But I did not die. Ṣùgbọ́n mi ò kú. Ẹ ò gba Sátani láàyè. You never allow the devil. Láti báyé mi jẹ. To destroy my life. Ẹ ṣe olóore mi. Thank you, my benefactor. Ẹ ṣe olóore mi. Thank you, my benefactor. Ẹ ò gba Sátani láàyè. Láti báyé mi jẹ. Are you hearing me? At a particular age. Nígbà tí mo dé ìpele ọmọ ọdún kan. I was lying down on the bed. Mo wá wà lórí ibùsùn. Ago mẹ́rin òru. 4:00. A rolling fan. Fan tó ń ṣiṣẹ́. Got disconnected. Ó dáwọ́ iṣẹ́ dúró. And landed on my head. Ó tún wá ṣubú lé mi lórí. Ó bà lé mi lórí. Ó ṣubú lé mi lórí. Ṣe orí yẹn. Look at that head. Wọ́n tún rán orí yẹn náà ni. They stick the head. Ẹ ṣe olóore mi. Thank you, my benefactor. Ẹ ṣe olóore mi. Thank you, my benefactor. Ẹ ò gba Sátani láyè. Never allow the devil. Láti bá. To destroy my life. Ọdún mélòó. At a particular age. Nígbà tí mo tún wà ní ọmọ ọdún. I was diagnosed of cataract, myopia and short-sightedness. Wọ́n tún wá yẹ̀ mí wò, wọ́n ní mo ní àwọn àrùn tí wọ́n dá mi wò yìí. So about 20-something years now. Láti bí ọmọ ọdún ó lé ológún. Mo ti ń lo glasses. I've been using glasses. Ọdún mélòó. How many? Mẹ́ta. At a particular age. Nígbà tí mo tún dé ìpele kan. I was diagnosed of pneumonia of the lungs. Wọ́n tún wá sọ pé mo ní àrùn òtútù nínú ara mi. I could not breathe well. Mi ò lè mí dáadáa. Ọdún mélòó. At a particular age. Nígbà tí mo tún dé ìpele ọmọ ọdún kan. Kinní kan wà tó máa ń gbọ̀n nínú ọ̀fun. There's something that normally shake. Yorùbá pé nú bèlúbèlú. Yorùbá pé nú bèlúbèlú. They've cut my own away. Wọ́n tún wá gé tọ̀dọ̀ mi kúrò. Look into my mouth. Tẹ bá rí ní tẹ́bẹ́ tí máa lẹ́nu mi, ẹ kò lè rí bẹ́ẹ̀. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. It is not by my power. Kì í ṣe agbára mi. It is not by my strength. Kì í ṣe ti tóbi. It is not because of my greatness. Rẹ ṣe dá mi sí o. That make you to spare my life. At a particular age. Nígbà tí mo tún dé ìpele mìíràn. Ṣé mi nìkan ni? Am I the only one? Ṣùgbọ́n tó o bá ti lógun wàá lógun. When you have glory, you have problems. Lógun ayé rẹ bá ṣe tóbi tó. The way your glory is. Lògo rẹ ṣe tóbi tó. Then your problem will be. Mo léyàn kan tí a pè ní orogun gbógun mi láàyè. But I have God that swallowed my blood. Olọ́sójú ogun gbẹ́gbàájọ́. Arogun má ṣe arogun má sojo. Arogun yọ ṣẹ̀ṣẹ̀. Lórúkọ Jésù mo gbàdúrà fún àwọn òbí tó lè ṣe àmì náà rọ̀. I pray for the brother that has been. Ogun tó ní o máa gòkè. The brother that say you don't need you don't go. Èyí tó ní kó máa kọjá. The one that say you should not cross over. Èyí tó ní kó máa lálùyọ. Every brother that say you don't have patience. Ogun tó ní pé òní ní àṣeyọrí lórúkọ Jésù orúkọ pàwọn lẹ́nu máa. Every battle that say you don't break through, the Lord God will destroy such. Kò tán síbẹ̀ o. That's not finished. At a particular age. Nígbà tí mo tún dé ìpele. I was diagnosed of sepsis. Wọ́n tún wá sọ pé mo tún ní àrùn. Sepsis means disease of the blood. Eléyìí tó jẹ́ àìsàn nínú ẹ̀jẹ̀. Mo ń gba injection nínú vein mi. I normally receive injection. Ó di mélòó. Mẹ́fà. At a particular age. Nígbà tí mo tún dé ìpele mìíràn. I was talking to an optometrist.
To change my glasses. Last week, when I was speaking with him. Oh, you didn't call me. I was dizzy. Moba shubu. And I fell down. Moba fe ingba staircase. Eyoni keni mo nlo. E o gba satani laye. Lati ba ye mi je. I was using plastic teeth. Ti ba debi lone. When I come here today. Pelu ese kan. With one leg. E ma gbo mi. You will listen to me. Tin ba de tin ba lowo. If I came here without a head. You will listen. Amo tin ba de tin ba lori. If I come here without a head. Ta lo ma duro. Who will stand? If you are in the spirit. To ba wa ninu emi. You will understand. Oye ti mo sai yo. Oro yo si fa won to wa ninu ara. This word is not for those people that are carnal. Awon to wa ninu emi ni. But for those that are spiritual. Oju mi lati rin iran lodu marriage. But for my eyes to see. Imu mi lati mo ko wa ni ayika. And for my nose to feel him. Ofun mi ti won gi as an evangelist. My throat that was caught. Ibi ti fun ti jabo le mi lori ibe ni opolo wa. Where the devil, where God laid my hand is where my brain is. Youth, it means if you don't use your head, you cannot go ahead. Eyin odo ti e ba lo opolo yin e o le tesiwaju. Ibi ti mo lori. This is where I'm going. Nobody in my dad's family has ever been to university. Ba ko seni keni ninu ro baba mi ri ni le baba mi to ti lo si ile iwe giga. Segun ma lo university ni. Can a masquerade go to university? My grandfather used a whole year to gather 6 naira to send my daddy to university. Baba mi o lo odindi odun kan lati wa naira mefa to fi ro baba mi lo. Odun to wo yen pe lo ku. The day he completed the money, that's what the day he died. Won fowo yen sin ni. And they used the money to bury him. My daddy ran away from Ile Ogbo, he ran to Pangru for Nekman. Baba mi sakuro nile ogbo wa si ilu Pangru for Nipan. He was selling newspaper. O wa n ta iwe. Because he want to break the record. Nitori pe o fe laluyo. Odun to wo yen pe. The day he completed the money, he had a dream. O ri pe egun jo sohun loju orun. He now discovered that he saw a masquerade in his dream. Pelu egba. With Cain. O le jade. And he was sent out. Oni ran la baba la baba re wo lo denu ogori. He now asked him that any of your family member have you seen any of your family member in glory? Baba mi taji o be kun loju e. My father woke up, I was crying. That day was the day he had an accident. Ojo yen gan ni ojo ti baba mi ni jamba ko. O fowo yen treat are ni. He used the money to treat himself. I finished secondary school 2005. Mo pari ile iwe go grammar ni 2005. Mo se exam marun mo fail gbogbo e. I did 5 exam and I failed. 2006 exam marun mo fail gbogbo e. Until 2006 I failed 5 exam. I'm from CAC. Mo wa lati ijo CAC. He mi mo pe osun. I know that you're not sleeping. Olorun Babalola. God of Babalola. He mi mo pe osun. I know that you are not sleeping. Olorun Akande lede. God of Akande lede. He mi mo pe osun. I know you're not sleeping. Olorun Baba jide. Dide. Ninu agbara. Arise in your power. Oni ma jemu ayo. The one that have covenant of joy. Oni ma jemu ayo. God that have covenant of joy. Oni ma jemu ayo. Baba mi. Ma gbade oro tan. Never forget the word covenant between you and I. Lori kunle mo ti korin yen. I was kneeling down when I stand up. Bibi tabi mi labi ayo baba lola. The way I was giving birth was Bibi tabi mi labi adeboye. Even baba adeboye. Bibi tabi mi labi baba bi elede. Olorun mi o wa se mi na lolu omo. Come and make me great. The youth hearing me at the back. Eyin odo se wa leyin. Nothing can happen on earth if a man did not pray. A ko so nto le sele ninu aye yi da je pe eyan ba gbadura. I went on 3 days dry fasting and prayer. Mo lo sinu awe ojo meta. At the third day. Ni ojo keta. Mo daku. I fainted. They rushed me to Jobi Hospital in Ikorodu. Won wa gbe mi lo si hospital kan ni Ikorodu. And the doctor said my PCV was below 13%. Eni yen wa so pe eje mi o ti lo le patapata. Baby, you survive well. That I cannot survive it. My mommy was looking at me and she was crying. Mama mi wo mi o si n sokun. Sugbon mo sun sori bed. But I was lying down on the bed. Mo wa nkorin. Orin mo ko. And I was singing. Orin mo mo ko. Bi mo se yin Olorun mi. As I was appreciating my God, praising him. Ma jen ku togo togo. Don't let me die with glory. Gba mi o. Deliver me, O Lord. Ma jen ku togo togo. Don't let me die with my glory. Gba mi o. Deliver me, Jesus. Olorun Olodumare wa wole.
And the heavenly God answered. Baba mi tin se mimo tin je mimo tin wo mimo tin mu mimo. My holy God. Titun fi mimo bora bi aso ni. That cover himself with holiness. Arinurode olumoran kan ni. He saw the hand the hand. Orogun gbogun mi laaye ni. O lo soju ogun gbe gbajo. Arogun masa arogun ma sojo ni owo kembere bija. Abeti luka rabi ajere. Oni toluwa ni le ati ekun re. Aye ati awon to tedo sinu re ni. Oni egbe ori yin soke eyin enu ona ki asi gbe yin soke eyin lekun aye raye ki oba ogo ki o wole tani oba ogo na oluwa to le to po nipa ti agbara egbe ori yin soke eyin enu ona ki asi gbe yin soke eyin lekun aye raye ki oba ogo ki o wole tani oba ogo na oluwa to le ni mo yin oluwa mo de tin ku lo. I was appreciating God while on my deathbed. And he came inside. O si wole wa. O de da wole mi lori. He lay his sign upon my head. And I slept off. Mo wa sun lo. Ngba ti ma ji pada. By the time I woke up. My PCV that was in 13%. Eje bi to so pe ida mewa ni. Like gogun eje. Without any blood turning. Went to 38%. O lo si 38%. Make the video go. Eyin ti eda. Aye atorun. Kila o le se. Cannot do, Lord. Kila o le se. Olorun mi. Kila o le se. Kaish. O tun wole de bayi. Is in our midst now. I see angels in our midst now. Is in our midst. O wa laarin wa. I see angels in our midst. Mo ri awon angel laarin wa. Baba mi. My God, my father. Ya gbo ya ju okunrin ogun. Mo ri awon angelish. I saw some angels. Emu ade oba rewa. She lo ba. Ah! Gbogbo aye gbe Jesus ga. Ah! Jesus! Kai, kai! Ah! Jesus! Ah! Ah! Oni ma jemu. Namu ade oba rewa. O wole de. O wole de. O wole de. Adabaru ti sokale. Ko wa. Awon die nikan lo ri owo yen o. Awon die nikan lo ri o. Kai kai Oluwa. Lewa ni ori leyin pato wa yi je kari o ta tu o tin ba yan soro bayi. He's talking to somebody now me bon awon angeli ti he had the voice of the angel that is singing emi awon woli emi awon woli kapo sagada balada. Ita piala Efrata Efrata ha Shata penekosia Shata kapana Ya piaria askia Ah Jesu Jesu baba mio baba mio baba mio Ah Ondi khamu bayo Ondi khamu Ondi khamu Ondi amu, ondi amu. Don't say anything. How about keep it? Dake check your wa. Silence. Keep it. Dake check your wa. Silence. Keep it. Dake check your wa. The keyboard is moving now, Miss. Now the keyboard. Just the keyboard. Ha shy. Man take no subranta hilas. Ekoro minante feda shada ya lebeledos ba nekru minaski lati ya Olorun de mori to nje eyan kan mu o nje eyan kan mu. I saw that the King of Kings is holding some people's hand. On ah Jesus ha ya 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 Efrata onu si lori idile meje kapenia kapariata shilata ah so agbara don't say anything. Asan agbara o emi mi mo pe wo mi o asan agbara garment of power garment of power mi mi power me with garment of power asan agbara garment of power
san agbara o ode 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 awon eniyan o awon eniyan o ha hey ha san agbara at the count of seven at the count of seven emi awon woli the spirit of the prophet o se ti o se okan ko se gbogbo eniyan ko se gbogbo eniyan elomi mu oru agbara atapina katahia sina paida atana kahila matea hey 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 1 2 3 4 5 6 and 7 aha Jesus drink drink thank you father baba oshe thank you father oshe baba me o ti bere se he has started working o ti bere se it's working our midst agbara to ni pe oni dele asiyori the power that say you don't get to your Canaan land agbara to ti gbe ogo re me the power that swallow your glory job 20 verse 15 so we pe o si ti gbe oro mi me Olorun mu ko po jade gbogbo ire idile re ta ti gbe mi loruko Jesus o ya po jade o ti sukun sukun gbogbo ju lo ti wu you have wept o gbawe gbawe o darugbo san gangan you have fasted and you became old ma je pe loko ilerimo sit down sit down sit down eje ki a joko hallelujah hallelujah ah don't leave that realm ma ti kuro ni pele sa wa yi o ti pe loju kan mo gbo I heard the voice that said you are so stagnant iya yen ti je to the affliction is too much ko sogun to ni bere ti o ni pari o there's no problem that have no end o de si ogun ti o ni expiring days and there's no problem that not have any mo duro sori oke mi mo sh I stand upon this holy mountain mo wi sinu aye eyan meje and I speak into the life ogun aye re expire lona the battle of your life expire today in Jesus name amen ah angel ti mo ri lagbara the angel of God that I'm seeing that now is powerful I didn't call myself oh I didn't call myself ki se pe emi fura mi ko du pe ara mi o wole wa ba mi ni he came to me let me continue and this is a part I want you all to listen very well ah ipele yi ni mo be ka tete si dada this is a part I want you to listen very well ipele yi ta de mo be ka tete si dada I gained admission to Osun State University mo lo si Osun State University owo school mi was 175,000 naira owo le we mi ni 175,000 naira that ni ni ma ta moto mi to lo ti break record ah my father say I will sell my car because you break the record money daddy e ma ta moto yin I say daddy don't sell your car olorun iranlowo nbe laye the god that help is still alive mo ti so o ya lo sise yen I said it tori mo ti gbawe because I fasted mo de ri ko wa pelu mi and I knew that he's with me any those so 30% 38% the one that changed 10% of the I have the highest blood in the sickle cell world money eje to gaju ti awon to ni aromolegun le ni lo mi o gbeje ri I never take any blood owo lu wa le pese ni I now called a friend of mine mo wa pe ore mi ko I told him say come and see my mom mo so wa pe wa ri mama mi mo lo ri mommy e I went to see mommy the mom bi mo se ri e mo ri ogo mommy e fogo le the mommy now said the way I see you I saw glory I say mommy leave that alone owo ni mo fe ko si akoko I need mommy she went inside o wa wole lo oni lo fe mo ni 175 oni I say how much do you need I say 175,000 she gave me 530,000 naira o wa fun mi ni 530,000 naira testimony just like that we occur in your life in the name of Jesus iyanu ti o lero iyanu ojiji yo sele nu aye re loruko Jesus amen sugbon e gbo mi but listen to me ibi ti mo ti sonu re this is where I lost it abi mi mo go baba ogo na wa da I was born with glory but daddy where is the glory? Akoko e mi mi mo pogo na jade. It is time for the spirit bring forth my glory. Ah! I entered into Osun State University. Mo lo si ilewe giga ti ile Osun. Ase ogun dile baba ati ya mi duro de mi ni korita ase yo. No know that the problem the wife of my father said. Eto alati baba mi la mo la. Ah the dream that my father had I had it. Emi gba be egun yen wole sinu school. But I threw the radio to the masquerade I entered the school. Oni ni yi. Said ni yi. Dia o boyo ma pari dada. Let's see if you are going to succeed. Eyin odo te mu ami wa. Loruko Jesu e pari dada. All
the youth, you will finish well. 100 level. 100 at 100 level. Show me your friend. Some people say, and I will tell you who you are. It's a lie. It's show me your friend, and I will tell you where you are going to. So if you are ready for me, my son, be told, Lord, if you are your association determines your acceleration. Your association determines your assimilation. Shaku shaku is from the pit of hell. All this worldly song, they normally destroy glory. Mole jo fun 6 hours, mo ni any crisis. I can dance for 6 hours without any crisis. But ti ba sai lati iba isibe yen. But when I run from this place to that place, hospital straight. Hospital ni mo lo. Ijo ti mo njo yen ebo to fi bo mi kekere kin je ni. The dancing that I'm dancing is the same thing that I see. Je kekere se. The food that you have eaten. To wa sise lodi lori ayan mo re, that is shame. Walking against your glory. Loruko Jesus o expire lone. In Jesus name it expire today. Amen. 100 level. Nigba ti mo pa ni pele akoko. I started working with cultists. Mo bere si rin pelu awon emelegbo okuku. Daddy me ti the elder in CAC ngba yan. My daddy was an elder in CAC. My mommy was a deaconess. My ma mi je diaconi obirin. Mo man dano fun awon cultists. I normally cook food for the cultists. Mo man ta igbo. I sell Indian hams. Inu pot ti ba n gbe lo si school, mo man fi awon igbo yen sibe. In the pot that I took to the to the school, I had that Indian hams there. 100 level, something set into my life. Nigba ti mo wa nile iwe giga alakobere, ohun kan wonu aye mi. Mo man jokiri, mo de man wo pornographic video, talk pe ni blue films. I normally dance here and there, and I normally watch blue films. Ti esu ba fe ge igi nla bole ko ni ge lekan na. When the devil wants to cut big tree, you don't cut it at once. And that's why I love talking to the teenagers and the youth very well. Ejilele mo fere lati ma ba awon odo asoro. The devil introduced pornography into my life. Esu o mu ki a ma wo aworan ihoho obirin, o je ki ma wo. Emi ti ma ri angeli Oluwa to ma n ba mi sere. Before I normally see the angel of the Lord talking to me, playing with me. Mi o ri mo. I didn't see it again. 200 level. Nigba ti mo wa ni pele keji. It grew into masturbation. O tun wa bere si ni lo pe ka ma ni ibasepo. I began to watch porn videos and I began to masturbate every night. Nigba ti ba ti wo awon film ti o da, ma bere si ma da nkan omokunrin ni gbogbo oru. Ma wa ni class ma gbohun niyi oya dide ma dide. I'm in the class, I will hear niyi arise and I will stand up. Wonu gbo lo. Go into the bush. Oya lo masturbate. Oya go and masturbate. Ti n ba ti se. When I do it. Emi awon woli ade ku lara mi. The spirit of the living God will not depart from me. Many youth are suffering from this. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ni wọ́n larú nǹkan báyìí kọjá. Don't worry, youth, I'm coming back to meet you. Ẹ̀yin ọ̀dọ́ mò ń padà bọ̀ láti wá rí yín. 300 level. Nígbà tí mo wà ní ìpele kẹta. Ibi báyìí mo fẹ́ kí àwọn òbí tẹ́tí dáadáa o. Ìpele yìí, I want the parents to listen. Èṣù tún wá ju ìjà sí àárín wọn. And the devil now comes. Dada àti mọ́mí wọn separate. And dada and mommy now separated. Ìgbà yẹn lè ṣú mú mi. And that is why. Ọjọ́ wo ni ìwọ ṣe 3 days dry fasting and prayer lórí àwọn ọmọ rẹ? I don't know the times you have fasting and prayer concerning your children. Ọjọ́ wo lo lọ sórí òkè tó lọ gbàdúrà lórí àwọn ọmọ títí ẹ? When have you gone to the mountain to pray for your children? Àwa mẹ́tàlá wà nínú room. We are three that stay in the room. Ìkọ́nú wa kò lówó. One of us did not have money. A máa ń ya aláṣọ ni. We normally give our borrow him cloth. Once in a year, o máa wá sí school. But once in a year, the mom would not go to the school. The mom will start praying from 12, akwari 6 o'clock. Mama yẹn gbà tó bá wá sí school, wàá bẹ̀rẹ̀ àdúrà láago méjìlá, akwari láago mẹ́fà. Bó ṣe máa ń gbàre, Olúwa máa ní jàre, kíni ìyá ń jàre, Emmanuel jàre, Olúwa òun ọmọ ẹnìkan ṣoṣo. Only the son of that mother. Nínú àwa mẹ́ta yẹn, Emmanuel nìkan ló ti ń ṣe ní big complaint. Emmanuel alone half job in a big company. His salary is ₦500,000. Owó tó ń gbà ó jẹ́ ìlàjì mílíọ̀nù. O ti ní mọ́tò, o ti kọ́lé, o ti níyàwó. He has car, he has his own house. Àwa yòókù a sì wà ń bẹ̀. We the others were still there. Torí kò sí ìyá tó máa dúró. But there's no mother that will stand in the gap. Ẹ̀yin òbí ẹ gbọ́ mi. Mother listen to me. Tó o bá fẹ́ kí ọmọ ẹ kó ṣe rere. If you want your children to succeed. Ìwọ náà fi 3 days inú ọdún kan sílẹ̀. You separate 3 days in a year. Láti máa gbàdúrà fún wọn. To pray for them. 300 level. Nígbà tí mo wà nípele kẹta. We were called for inter-campus dance competition. Wọ́n wá pè wá pé ká wá jó ní ìta. I was called to represent my campus. Àwa pè mí láti lọ ṣàjọjú fún ìpele tí mo wà. Ìpè tún jẹ́ṣà Òkùkù, Ìfẹ́tẹ̀dọ̀, Ejigbo, Oṣogbo àti Ìkirè campus. Gbogbo àwọn ìlú yìí ni wọ́n ti fẹ́ ṣe ìdíje yìí. Ní gbogbo wọn, èmi ni mo mọ̀ jójú.
Among those schools, I'm the one that the best. Why ti mo se mojo? Why? Idile elegun mo ti jade. I came from a masquerade family. Awon je kan wa to ti je loju orun se. There are some food that I ate in my dream. Yo je ko tegbe. That did not allow you to make it. A pe awon de yan ni majele ogo. We call them poison poison of glory. Eje Jesus ko pa won re loni. And the blood of Jesus will destroy it in Jesus. Ko si time adura time ti lo. And in the long run. Leyin reyin. That was how I was the best dancer overall. Mo wa je en to mo joju lo. Ibi ti mo nlorish. This is where I'm going. And a girl approached me. Omo birin kan wa ba mi. I love the way you dance. Pe amo fe bo mo fe bo se njo. Oun ko like mi tori pe mo fine. E jo se mo fine. I now say I love you because you are fine. Mo mo ko mi o fine. I know that I'm not fine. Sugbon ogo mi fine. But my glory is fine. Ti aba bo yin sibi ta bu yepe sibi odo ewo ni ere ma bo. Ko se bo yepe. Ti era ba la yin ton ki la se abati e lo esa obinrin ton toast yin to ba ti ba isun abati e lo ah the lady that approached you after you meet with her she will go. The girl asked me out. Oh amo bi yo an o wa gbe mi jade. I accepted. Mo wa gba. And I had my first sex February 16, 2010. Ah mo ni ibasepo idapo pelu omo birin ni odun yi lale ojo ti mo nba ni ajosepo. The night with which I was having sex with her. Mo gbo nkan leti mi. I had a voice in my ear. Ikabod. Ogo sonu. Ikabod means the glory has departed from your family. Ike ogo ti kuro lara re. Bi o se ba mi sun tan. After we have to dide lori mi. Together. Mo ri pe something like me stood up from me. Mo wa ri pe ago kan bi emi gangan o jade kuro lara mi. O wo mi. Eniyan wa wo mi. O de se bye bye. O wa so pe o dabo o. O de lo. O ba ti re lo. Mo ri pe owo ra mi lori. I saw that he lay inside. Ase orun ororo ogo aye mi sonu ni. Not knowing that he's taking away the oil of my glory. Nigba to ma dide lori mi. By the time she stand up, she stood up. The condom that contained my sperm. Ohun ti a lo ti o ti edara omo mi omokunrin mi wa lara re. O mo lo. He took it away. That year. Ni odun ye. I had 4 carryovers. Mo ni mo fi dire mi ninu iwe merin. Ala ti mo lategun yen ni ja o boyo ma pari dada so se abi o se. The dream that I had that the masquerade was saying let me. Eyin odo leyin egbe mi ogun laye o. You youth, listen to me. This world is full of battle. Oh, battle madura agba. If you don't know how to pray anywhere. Ah, o lewu. It is dangerous. Ah, the sex I had. Ah, ibalopo ti mo se yi. I spent 3 years in school. Mo lo adun meta ni ile iwe giga. To study 4 years course. Ile iwe to ye ko le fun adun merin. 4 + 3. At the 7th year, school ba le mi danu. Ah, leyin odun meje ile iwe le mi danu. Won ni course ti mo pass in wa heck ti mo ni A mo won ni F nbe. They said the code that I passed in my WAEC that I have A in it now. One kilo mu WAEC result in me. They asked me to bring my WAEC result. Mo gba WAEC result in me. Mo pada si ni Osun. I took my WAEC result and I went back to Osun. Awon ogun kan wa to man si yan de sare. There are some battle that follow someone to in, the sepulchre. Igba ti mo de main gate Union Osun Osogbo campus. When I go to the main gate of Osun campus. Tambo lo to ma gbe mi lati bede senior building kosi. The bus, the car that will take me from that place to that building. Ojo de be sinero lori certificate mi. And the rain begins to run to fall on my certificate. Igbo lo si. Igba ti ma de be ninu ojo, ojo ti pa ready, mo re laminate e. Afa kan lori mi o so pe arakunrin in those they wrote their names to rusticate. You are the only one they asked to rusticate. Only somebody now told me, and a father told me that gbogbo awon ti won ko ruko won jade ko won fe le danu ninu le iwe yi iwo nikan ni won wa mu pe won le odanu. Bo se le mi ko school. And that was why they rusticated me. Igba yen mu wa to mo Olorun. Then I now know God. I ran to ori oke baba abiye lede. Mo wa sa lo si ori oke baba abiye lede. I met baba Funso Akande. I met Pastor Funso Akande. Mo ni daddy ejo e gbadura fun mi. I said daddy please pray for me. O ni arakunrin ta lo ba sun. He said, brother, whom are you slept with? Oni eni to ba tun ti gba gbogbo ogo aye re lo. He said the one that slept with has already taken away all your glory. Oni je abo ti seyun ri. He said, have you aborted before? Story ti mo so fun yi mo compress eni o. I'm cutting it short. I actually disvirgin a girl and I slept with 3 other ladies of which one of them got pregnant. Mo ba eni meta omobirin meta sun ikan ninu won loyun. Ade asan danu. I will not flush it away. Egbo mi. Listen to me. Oluwa so fun oni ko ni iye omo ti mo ti komo lati odi orun. God now said I have children that have written with you. Oni melo lo ti se melo loko. Say how many have you aborted? How many? Mo ti gbohun na ikabodi. And I had the boy that said ikabod.
The glory has departed. Ogo ti lo. I ran off here. Mo da duro nbi. My very good friend, a first class student. Four point eight CGPA. As in, 4.8 only highest first class. Some parents will know. As in, became about A all through for 4 years. The only child. I said, "Oh, Beniti, Mobasun." Not knowing that the lady that I slept with, he himself slept with that lady. Get the video ready now. The Passion of Christ video. Bo she n play ball lori Oyinlola Comprehensive High School. As he was playing football, lo subu. He fell down. Bo ye subu. As he fell, lo ku. He died. 3 months later, leyin osu meta, they sent a letter. Won wa fi iwe ranse. All first class students are qualified for free masters in Ukraine. Wipe gbogbo awon to jade pelu iwe to dara julo won ni anfani lati lo si ila oke okun lati lo tesi waju. Ogo die mepe. The glory come and the life was short. Edit the glory saying. Rise up on your feet. Bogbogo tie shuti kolo. Every glory that the devil has snatched away. Bogbo agbara. Every power tie shati kolo. That sin has snatched away. Ye Oluwa. Lord, your mercy. Restore them back to me. For me, restore them back to me, O Lord. Yeah. Lord, in your mercy. Restore them back to me. For me. Now, play the video now. Watch the video. Ejeka wo amo ma woran yi. Nkan ti mommy so lekan yen. What mommy saying? Jesus Christ you see me. Gbogbo are won ti no. Oni ni yi. O tun na mi ni to ba tun se ese ibalopo but mommy so mo pariwo Jesus lori joko tori pe kini many of us are still beating Jesus. Play it again from the beginning. I want you to watch this. Oni eni se bi won la mo koko keyboard is timida aye ni o let the video just continue. Jesus, when you want me, Lord, my life will be okay. You are the potter. Jesus. You are the potter of Jesus. God made the way you want me to be. Apata. Aye. Eternal rock of ages. So let me. Shebi. Isadi. Jekio. Jesus. Let your water flow. Jesus. Jesus. She was a fresh me. Adelade ogun nitori re. Oni segun. Lawa ni Jesu abanida baba me oro la mila rada ako si Jesu.
o ti de bayi o o nu omi jo awon eyan kan is cleaning some places tears o nu omi je loju awon eyan kan is wiping away the people tears baba me the Lord said Oluwa wi pe awon kan wa to n fe sanu fun la roche that he want to show mercy to some people in our midst oni sugbon o ti fi mi sile ti pe he said but you have departed from me for a long period of time this might be acted iku oro tin baku iya sha tin baja mo gore lo ti kholo he went away without Yesu Oluwa ma se sori mi lo se jiya wo goran pe ope ma bo wale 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 ni sisi odo odo ewa o goran pe ope ma Je kobo lowo mi o ile mi o o be faye da fun Jesus ma bo nta ma je ko bo lowo mi o ile mi o ma je ko bo lowo mi lowo Chako balawa mi hey majako balawa mi o ile mi o egbo not everybody will make heaven ki se gbogbo eyan patan lo ma di orun sugbon awon ti won ba ti faye won fun nikan ni only those who that give their life to him alone oluwa ni ki so fun yin god asked me to say you bon fe sanu yin that he want to have mercy on you marker 5 I'll count 5 mo le kere o I may be small sugbon be ni bi bayi but he's here right now ewa ogore n pe o pe ma bo the glory of god is calling you to come wale wale one inside right now wale ni sisi you want to surrender Jesus Christ afiba ti oju mi bari o ye mo ma gbagbe mo gbo iya ti mo je the Lord said he's waiting for some youth there Oluwa sọ pé odúró dé àwọn ọ̀dọ́ kan láàrin wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí ilẹ̀kùn ibà tì mí ò sí ń bẹ̀ mọ́ o. If the door close right now, no matter. Tí ilẹ̀kùn ibà tì mí ò sí ń bẹ̀ mọ́. If the door close right now. Ó pè ọ́ ní sí kó máa bọ̀. It is better for you to come right now. Mo máa ka márùn-ún 5. I will count only 5. Tí ilẹ̀kùn ibà tì mí ò sí ń bẹ̀ mọ́. If the door close. Ó ń dúró dé àwọn òbí kan. He is waiting for some women and some men. Mo lè kéré o. I may be small. Ṣùgbọ́n mo ní Ọlọ́run ńlá. But I have God. 2 Jerusalem tọrun orí mi ìlú mi ilé mi ti bá kú akun ibùkún. Sáré máa bọ̀ hey ibi ayọ̀ igba wọlé mi ò rò jù rẹ̀ ọ̀nà má jẹ́ kùnà. Baba mubide le mo ri awon kan ti won sunkun bayi ma ku sejo mo ri awon kan ti won sunkun olorun ma re de enu eko oju won 3 4 mubide Baba. Now raise your two hands. Raise your I can't make this okay. Lift up your two hands. Oluwa n be laarin wa. 4. God is in our midst. 4. 5. Ikerin bayi karun. Close your eyes. Di oju re. Angel ma fowo kan esin. The angel of the Lord will touch you right now. Sharp handalo shilakata. Ah.
Odeo. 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 Aha. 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 Ah. Angeli Oluwa. The angel of the Lord. O nbe laarin wa. Is in our midst. O si ran idare wa. And is here with his sword. Mo ri owo agbara Olodumare. I can see the mighty hand of God. See what you've done for me. See how you set me free. You are the living God. Yes, you know one. Ah, hey, hey, hey. Ah, ah, ah. Ekweme. You are the living. Ah, oh, mi la mi bi oko. Ah, moni ekweme. Hey, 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 hey. Ekweme. You are the living God. Oh. Yes. Jesus, you love me too much, oh. Too much, oh. Too much, oh. Excess love, oh. Amen. Now say this after me. Emma, we are late, let me. Mori awon kan ti won sun ekun. I saw some people weeping. Ekun kikan. Mo de ri angel yen. And I saw the angel. O nu ekun oju awon yen kan. And it's wiping away some people's tears. Tori o ti sukun sukun gbogbo oju lo ti wu. You have wept. O gbawe gbawe. O darugbo osan gangan. Ma je pe loko ileri mo. Say this after me. Emi awon woli ma so kale nsin. The spirit of the prophets will come down right now. Say, oh Lord God, my Father, I'm sorry for everything. Have mercy upon me. Shanu for me. And forgive me of all my sins. Lord, dariji mi gbogbo ise dede mi. Oluwa dariji mi. Lord, have mercy on me. Ko si wo ise mi nu. I wash away my sin. I confess you today. Mo jewo re loni. As my Lord. Gege bi Oluwa. And personal savior. Ati olugbala mi. Thank you, Father. Baba Ose. In Jesus name. Amen. Amen. Now hear me. Ti ba fin le bayi, ko da. If I just leave it like this, it's not good. Now, mama koni kon le meje. I'm going to sing a song 7 times. Eya koni emu mic egborin yada. Listen to me, the choir. Follow instructions. I have 5 more minutes to use here. Moni seju yes. Bi ba ti se korin yen. As I'm singing that song. Owo agbara ma ba li e. The powerful hand of God will meet with you. It's a covenant song. Ojo ori ma je mu. To ba tin gbo orin yen. When you listen to that song. O le ma gbo ifede for titi e. You may be hearing language. Speak it out. You may be speaking in tongues. Listen to, I hear any language. Just speak it out. All my teenagers in my church. Gbogbo awon odo to wa ninu ijo mi. They can pray in tongues. Won le gbadura ninu ko ma fede for. Emi ko ni mo se o. I'm not the one that done it. Olorun ni o. It's God. Many of them see angels every day. Opolopo won ma ri angel lojojumo. Imi ti o ti lo wo mommy eson. Some are going to heed their mother. Who will guard their son? They heed their father. Many of you here will carry that fire today. Lord, you are going to be here. Akoni oni yare o. Agbara wa. Power comes. Agbara wa o. Power comes. Agbara ta o figoke. The power with which we must. Agbara la torun wa. Power from above. Oni yare o. Ha! Oh yeah, dry mu. Oh somebody. Oh the person tight. For it's okay. For it's okay, Baish. Dimu da da tight. Our name is Balein Baishin. Agbarawa. Agbarawa. What's the better show? Agbarata ofigoke. Hey! Agbarala tonua. Agbarawa. Agbarawa. Ha! Shika! Agbara wa o agbara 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 ta o fi goke hey hey mura o mura o mura o mura o si akola o agbara wa o shata yes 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 aha
Yes. Agora. Capo termina quota. Sia quieta. Ia. Hey. Yes. Open the matter. Agbara wa o. Yes. How come? Yes. Move. Hey, you're being rude. Emi inu awon woli ni orogodigo baba awon eru kabiyesi ninu awon run oloju ina olowo ina alaso ina onite ina opati ni kanle okorun ni owo kembere bija ode o inode ha see the fire begin to speak now ha. Hey! Morina! Morina! Shout fire! Emurao! Shout fire! Jesus, raise the two hands up. Father, Kasha Pronta Hilata, Ina Kapo Shinatea, Itapia Hinaskida, Haya Kamanatea, Toba Jebe, Alonuba Ba Mio Lukoya. Oh, yeah, I better finish the share. Begin to walk now. 7 times you will shout it. As for those that are in the front here, God said he has touched every one of you. But there are some persons that are still looking around. Walk by the Holy Ghost fire, let me you shout Holy Ghost fire 7 times. Tova yek the way you shout it, and it's about the multimu dada. The one that you are holding to, you know, you must walk the fire will come down right now. Wabele cinema fed the 40 on you. Begin to speak in tongues. Emi oni dawo li e o. Olodu ma ilo ma dawo li e. I'm not going to let you. Oh, there's a better already. He has started. Mommy can't saw gift in yenu. And it's one of my mommy that loved us gifts. But it will drop on you now. Holy Ghost fire 7 times. Show to Shetan. Don't stop. You begin to shout. Ever, you know, my wallet, oh my wallet.
1, 2, 3, go! Oh, yeah! Bakara Basida, Harakataka Basida, Harakata Basida, Harakataka Basida, Uruka Sari Kuzuma, Lako Pakara Basi, O Pakarakasi, Ereko Sokobu, Lako Pakabasi, Ereko Sokobu, O Pakarakasi, Ereko Hopakarakasi, Ereko Sokobu, Lako Pakabasi, Ereko Sokobu, Lako Pakabasi, Ereko Sokobu, Lako Pakabasi, Uruka Sikoso. La copa cabosin, Ereco Sokobu, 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 la copa cabasida, Ereco Sokobu, la copa cabosin, Ereco Sokobu, la copa cabosin, Ereco Sokobu, la copa cabosin, Ereco Sokobu, la copa cabosin. Ereko sokobu la kupa kabasida ereko sokobu la kupa kabasi ereko sokobu la kopa kabasi ereko sokobu la kopa kabo ereko sokobu la kopa kabasi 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 ereko sokobu la kupa kabasi Ereko sokobu, la kupa kaba, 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 Ereko sokobu, la kupa kaba. Amen. Amen. You know what? Demon con. God told me. Olorun so fun mi. He is the one that has sent him. Bo ni o Olorun lo ran. Only bet if there is anybody who that harden who decide to harden his or her heart. Itabawa de enikeni to pinu ni okan re lati se aya re le. Against his ministration. That Lord is saying ise ranse yi. The Lord is saying. Ko la wi pe. O ni orun mi mo. The Lord said my neck is free. Praise the Lord. Hallelujah. You get the message. To ba o so fun mi wi pe look oni so fun awon eyan wi pe ti a ba ri eniken to si aya ile pe iro no npa iro lo npa pe mother lo njare if there's anyone that is saying they are just lying that is if there's anybody who fail to believe that message pe eniken to ba be pe a ba ri eniken to kuno lati gba ise ranse yi gbo the Lord is saying Olua wi pe by his grace I should tell the person that his hand is clean over the life of the person. That is, if there's anybody who is in a mess, who unfortunately happened to go to her, the person cannot blame God. Pray the Lord. Hallelujah. Do you get the message? So you wa. Do you believe the message? You know, I told us initially. Saying. I am led to invite him. And that if there's anybody who happens to receive any negative message that is not from God, that the person should voice out. That you can just come to the congregation because we Olua so fun mi wi pe ogbeni yi o to wa yi pe oniro ni o ma gbagbo o eh keni kan ko wa so nita to ba wa ri te ba ri eni keni ti o wa so nita je pe orun emi omo yin na aburo yin omo kekere pe orun e mo ni eh tori pe te ba ri eni keni wa so pe ah Olua so fun mi but mi o ko fe doju ti we a je pe you are yo. And if there is anybody that has a contrary view to this message, to for inviting this the minister of God,
then such a person can come out and say it openly. I perceive he has a message for us. Mo ni molara wi pe o ni oro fun wa. Through me right now. Nipasẹ mi nisisiyin. And it should be recorded. A o si gba sile. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My son. Omo mi okunrin. I have sent you to these people. Emi mo ran isi awon eniyan ye. If there's anybody who had his or her heart against this word, this message. Tabari enikeni to si aya re le lokunrin lobirin si oro ye. I will judge him or her. Emi o se dajo ru eni be. But as for you. Sugbon fun iwo. I justify you. Mo da olare. Seraphos. Oluwa awon mogun wi. Praise be unto you. Alafia fun yin. Amen. Amen. Get the message. You can text it. Yes, omo lewa. God told me he has not sent him. Just text the message to me. If you cannot come out boldly that you don't want to put me to shame, you can text the message to me that omo lewa, you are lying. Loruko Jesu, oju oni ti e. Amen. You will not be put to shame. Oju oni ti enikeni wa. Amen. None of us will be put to shame. Jesus she abi o se. Has Jesus not done it? O se die. Little. If you believe that God has done you good. To ba gba pe Olorun ti se olore. Let's appreciate it. Let's appreciate it. Let's appreciate it. Eja fi more won fun. Urika side ko so ko bo se da. Urika side ko so ko bo se da. Ere ko so ko bo se da. Ere ko popa kara ka to ko bo se. Urika shi ko so ko bo. Aha. Yes, yes. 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 Aha. Yes, yes. Work a side because of a cabo sida. Here they could so cobo sida. Here they could so cobo sida. Here they could pop a kaireko so cobo sida. Here they could pork a shidaba. Here they could so cobo sida. Aha. Yes, yes, yes. Yes, yes. Yes, yes. Aha. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Yes, yes. Rokopa cabo sida. Here they could so cobo sida. Here they could pop a cabo sida. Here they could pop a cabo sida. Here they could so cobo sida. Here they could pop a cabo sida. Here they could so cobo sida. Here they could pop a cabo sida. Here they could pop a cabo sida. Here they could so cobo sida. Aha. Yes. Thank you, Jesus. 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 Aha. Yes, yes, yes. The pop a cabo sida. Aha, rakoka shiko suku. Ere ko suku ka shidaba. E rakopa kaire ko tu. Ere ko suku busida. Ere ko suku busida. Ere ko suku busida. Rakopa ka busida si. Haraka te ko busida. Ere ko suku busida. Ere ko suku busida. Here they could so come see. Here they could so come. In Jesus' name. Amen. Before we pray over the message, let's listen to this. God said, Olorun wi pe, I should tell everybody, kin so fun gbogbo eniyan, come fasting on Thursday. Kin won wa pelu awe ni ojo Thursday. That is, you come here. Before you eat. Ben ti aba ma wa ni ojo Thursday ka wa lai mai ti jeun. And he say. O si wi pe. He want to meet with every one of us. O fe ba gbogbo wa pade. I don't know whether you believe in this. Mi o mo boya o gbagbo ni eleyi. Pardon? That's what he told me. Ohun to so fun mi re. Iwo na fun ara e ko gbadura le lori. You yourself, you can pray over it. Koto the Thursday. Before Thursday. Tell about the Lord told you that Omolewa is lying. If you want to share it, you can share it openly. Omolewa so pe ka wa with fasting. Iro lo pa. Oluwa so mi pe iro lo pa. Oduwa si gbangba lati wa so. Loruko Jesu, oju oni ti enikeni wa. Amen. None of us will be put to shame. And
every one of us, he has promised to meet with us. And it's so it's your court if you don't want to cooperate. Ẹbí rẹ ló máa jẹ́ tí ò bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀mí mímọ́. Lórúkọ Jésù, ojú òní ti wà. Amen. Will not be put to shame. I pray that God will not harden your heart against him or against anyone of us. God will not harden your heart, men and women, young and old, against him in the name of Jesus. Amen. Lórúkọ Jésù, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé àtàgbà, èṣù ò ní sí ẹni, kò ní sí ẹ láyàlé. Amen. Mo ní èṣù ò ní sí ẹ láyàlé. Amen. Yóò sì dára fún ẹnì kankan wa. Amen. You shall be well with us. Mo ní o ní testimony. Amen. You shall have testimony. Praise the Lord. Are we blessed? Yes. Church, are we blessed? Then briefly we celebrate our God. Who has done all these miracles? His name is what? Wonderful. Hallelujah. I know his name. I know his name. His name is wonderful. I know his name. Do you know? I know his name. I know his name. His name is wonderful. I know his name. Do you know? I know his name. I know his name. His name is wonderful. I know his name. Do you know? I know his name. I know his name. His name is wonderful. I know his name. Do you know? I know his name. Our wonderful God, we celebrate you once again. You have done it wonderfully today. Today is another day. You have taken us to the next level. In the spirit of the season, you have exploded your power. You have shown your power in a new way today. We appreciate you for healing us again. As a child, you have lifted us up. You have promoted all. You have delivered as many as are in bondage in one way or the other. Glory and honor be to your name in Jesus' name. Amen. Thank you for your son, your servant. You have brought away today our guest minister. For his life. His life is an inspiring life. Through his testimony, I know you have challenged us. You have revived us one way or the other. Through his testimony, you have turned us unto you. You have enabled us to repent and to forsake all those evil things we have been doing. Be thou glorified in Jesus' name. Amen. Father, in the name of Jesus, the deliverances you have done today, they will be permanent in Jesus' name. Amen. The healing you have wrought today, they will be permanent in Jesus' name. Amen. The transformation you have done today, they will be permanent in Jesus' name. Henceforth, we will begin to walk in newness of life in the name of Jesus. I pray all of us together, the children, the youth, and the adults, we will not remain the same again in Jesus' name. By reason of the baptism of the Holy Ghost we have received today, Lord, we will continue to walk in power and in authority henceforth in Jesus' name. We declare in the name of Jesus, sin will not overcome us again in Jesus' name. The temptations of the world, the worldly, what we see, what we hear, will never have dominion over our lives today in Jesus' name. But from now on, we shall be led, we shall be driven by the word of God in Jesus' name. We shall be holy, we shall be pure until the coming of our Lord Jesus Christ in the name of Jesus. Thank you, Father. Lord, we pray from now on, we will remain and continue to be a glorious church, holy church, blameless church in the name of Jesus Christ. Thank you, blessed Father. The blessing you have bestowed, Lord, we pray it will be permanent. It will be manifest. Thank you, Jehovah. Blessed be your holy name. We pray for our leaders, our Father in the Lord, and all other leaders in this assembly, Jehovah. You water them afresh in Jesus' name. You will increase your grace and your power in their lives in Jesus' name. And this church will continue to grow in leaps and bounds in Jesus' name. Thank you, Holy Father. Glory be to your holy name. In Jesus' name we pray.